Bismillah. ẹ jẹ́ ká lọ bọ́ lọ́jọ́ ibi òníyàn. Ìsàdé ní Adékúnlé Júbírìlì o. Ọmọ wọn nílùú Ìbàdàn Olúyọ̀lé o. Ọmọ ọmọlẹ́gbẹ́ kó dàgbà kó dògbò o. Èyí ò máa ní jáṣe mọ́ lọ́la Ọlọ́run ọba. Long life and prosperity olówó orí mi. Ètò bábí wílé kan sí odò tá là ń lọ. Ìsàdé ní Adékúnlé Júbírìlì o. Ọmọ wọn nílùú Ìbàdàn Olúyọ̀lé o. Ọmọ ọmọlẹ́gbẹ́ kó dàgbà kó dògbò o. Èyí ò máa ní jáṣe mọ́ lọ́la Ọlọ́run ọba. Long life and prosperity olówó orí mi. Bisimilahi mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run. Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run Ọlọ́run ọba. Àsàlátù gbọ́pọ̀ kò lọ bó ní iṣẹ́ ńlá. Bàbá àràkà yìí sí mú káwá tààlà jádùká. Gbígbọ́ngbọ́n Ọlọ́run ọba ìlà fi wé ara. Adúró ti ní lọ́jọ́ ìṣòro kò mà sáfiwé fún. Tọ́pọ̀ bí mi léèrè wípé ẹ̀yìn yìí má pọ̀ o. Má dá wọn lóhùn kórè tó ṣe ojú bẹ́ẹ̀ lọ. Olówó orí mi Júbírìlì ọmọ ọmọlẹ́gbẹ́. Kórè tó ṣe nínú ayẹyẹ láti mọ pẹ́ wá. Every 29 of October lọ́jọ́ ìbí ẹ. Mo pẹ́ láyé kó tún sọ́pọ̀ ọdún láyé. Ìjà ìmú Muhammadu ó mà ní sọ́kù àmì o. Ìsàdé ní Adékúnlé Júbírìlì o. Ọmọ wọn nílùú Ìbàdàn Olúyọ̀lé o. Ọmọ ọmọlẹ́gbẹ́ kó dàgbà kó dògbò o. Èyí ò máa ní jáṣe mọ́ lọ́la Ọlọ́run ọba. Long life and prosperity olówó orí mi. Jẹ́ kí n sáré lọ ní bàbá ẹ o. Ìwọ ló mọ Ìbàdàn Olúyọ̀lé o. Ọmọ àgbọ̀ṣọ́ṣọ́ mọ̀ṣá ọmọ àgbọ̀yẹ̀yà mọ́yà o. Ọmọ àjòròsùn ọmọ fìkàrà fọ́rin mu. Ìbàdàn níbàdí sọ̀rẹ́ àìlọ́sọ́gun. Ìjà ìgboro níjà Ìbàdàn nílùú bàbá ẹ. Ọmọ ìlú Ìbíkúnlé ọmọ Ògùn mọ́lá. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ rẹ́bí ìjà. Òkè gúlútú igbó tá ti ń fàṣàbàrí. Igbó sùúrù tí bàbá yìí ti mọ olókun. Olókun ò ní péré àṣàbàrí ò ní kọjá. Tó bá dijọ́ ìjà ẹ jẹ́ ká kí sàṣàbàrí. Tó bá dọjọ́ eré ẹ̀yà kí sí olókun. Àgbò dúdú ni bàbá yìí fi bọ́ àṣàbàrí. Ewúrẹ́ dúdú ni bàbá yìí fi mọ olókun. Ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá Olódògbò kẹ̀rí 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 kẹ̀rí. Ó ti bá ní kí n máa kí ẹ lọ ilẹ̀ aṣọ. Long life and prosperity kò ní jáṣe mọ́. Àdébí Adékúnlé Júbírìlì o. Ọmọ wọn nílùú Ìbàdàn Olúyọ̀lé o. Ọmọ ọmọlẹ́gbẹ́ kó dàgbà kó dògbò o. Èyí ò máa ní jáṣe mọ́ lọ́la Ọlọ́run ọba. Long life and prosperity olówó orí mi. Nílábí kan ìsájà kan polówó orí mi. Gbogbo ìgbà ló ń fowó tó kìkì ànábì ṣe. Lọ́lá Ọlọ́run ó máa ní táwọn náà. Owó ò ní tán lọ́wọ́ ẹ lọ́la mú ọmọ ọ̀yà. Nílábí kan ìsájà kan polówó orí mi. Gbogbo ìgbà ló ń fowó tó kìkì ànábì ṣe. Lọ́lá Ọlọ́run ó máa ní táwọn náà. Owó ò ní tán lọ́wọ́ ẹ lọ́la mú ọmọ o. Júbírìlì owó ò ní tán lọ́wọ́ ẹ lọ́la mú ọmọ o. Owó ò ní tán lọ́wọ́ ẹ lọ́la mú ọmọ o. Nílábí kan ìsájà kan polówó orí mi. Gbogbo ìgbà ló ń fowó tó kìkì ànábì ṣe. Lọ́lá Ọlọ́run ó máa ní táwọn náà. Owó ò ní tán lọ́wọ́ ẹ lọ́la mú ọmọ o. Òkìkí Ànábì Muhammadu Rasulullah ọmọ àwọn ènìyàn Ọlọ́run ọba kò fàyà kò.